السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من موت الفجار. أعوذ بالله من شر الناس والجن. أعوذ بالله من شمتة الأعداء. أعوذ بالله من شر الناس والجن. أعوذنا بالله من الشيطان الرجيم مريد اللعين الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا فلعلك باخع نفسك على آثارهم إن يكن إن لم يؤمنوا بهذا الحديث أسفا إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها صعيدا جرزا أما أصبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا
آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والسلام على المرسلين والحمد لله رب العالمين صدق الله العظيم. Allahu akbar. Jama ẹ jẹ́ agbọ́lọ́n tóbi. Allahu akbar. Alfa wa Lukman. Adama Allahu ayatahu. Àwọn àgbàlẹ̀ Hausa. Gbogbo agbọ́tẹ̀ ẹ jẹ́ apariwo Allahu akbar. Allahu akbar kabira. Àdánwò táwa mùsùlùmí kan lónìí. Òun ni wípé àyè fẹ́ gbọ́lọ́n tóbi níbi táyà ká ti gbọ́lọ́n tóbi. Ẹ jẹ́ agbọ́lọ́n tóbi dáadáa. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ wípé àwọn ẹlẹ́sìn kejì wa ni wọ́n ń bẹ ń bẹ. Tó bá jẹ́ pé àwọn méjì lásán ni wọ́n ń bẹ nu ìhòòhò ohun ẹ wò pé yẹn 100 ní bẹ́ẹ̀ ni torí tọ́lọ́ àìtà nẹ́bí ẹja gbọ́dọ̀ tóbi dáadáa. Bàbá Àgbàlá Hausa. Adama Allahu ayatahu. Gbogbo abiyamọ ayé tí ń bẹ́ẹ̀ bí ẹ bá mi nàka àtàyà sàfà torí tọ́lọ́ àìtà nẹ́bí Muhammad. Afa Abdul Latif. Naam. Wàláyé mo gbádùn àdàbí wọn tíìkì. Àdàbí yẹn tíìkì gan ni. O gbọ́ sọmọ ẹgbẹ́ mò ń sọ fún ẹ ní pé ajánásí àgbà bàbá wa Khalifa ni wọ́n jẹ́. Bẹ́ẹ̀ ni bàbá. Èmi dá wọn mọ̀ àwọn ni wọ́n dé mi mọ̀. Bàbá Ọlọ́run wọlé àbáwá àgbà Ajíbọ́lọ́run sọ̀rọ̀ kọ́lọ́run wọlé akíndímọ́tẹ́ ṣe lọ́dọ̀ wọn Ọlọ́run má jẹ́ tàràkàkẹ́ tó jẹ. Àmín. Ẹ jẹ́ àṣẹ amínú. Àmín. Mo mọ̀ ń gbẹ̀yìn abiyamọ ẹ pọ̀ láàyè yìí àti ẹ̀yin abiyamọ tòótọ́ ìwọ tó bá mọ̀ nípa abiyamọ tòótọ́ ni ẹ bá mi pariwo amínà dáadáa. Àmín. Afa yìí. Naam. Ìkan la lọ níjọ́ Sunday. Níjọ́ Sunday. Mami. Àbíkọ́lá ṣàánú wa. Mami Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Kò ní bàjẹ́ màmá. Ìkan la lọ níjọ́ Sunday. Bẹ́ẹ̀ ni. Ọwọ́ ní káfà kan wá ka Kùránì. Àbíkọ́lá ṣàánú wa. O gbọ́. Oríṣiríṣi òde la ti lọ. Ló bá gbọ́ àwí ló ti kówó wa lówó lọ o. Do ma bẹ́ẹ̀ ọdún tún ta bẹ́ẹ̀. Ibo. Inú ayáwo ló wà. Àyàfi tó bá ń gbọ́ fara yẹ fíìrù fìrara. Bẹ́ẹ̀ ni fír. Aya òun pé eléyìí ṣe mọ̀lúdì ni. O gbọ́ mi àbá yìí. Bàbá. Kọ́lọ̀ wọlé àbá àgbà kéwù yẹ mí. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ̀ ń bẹ́ ń kalẹ̀. Àwọn ọmọ yìí ò ní tàrà kakọ́ tó jẹ. Àmín. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀yin ìyá tẹ̀ ń bẹ́ ń kalẹ̀ ẹ fẹ́ dáadáa fọmọ yín. Bẹ́ẹ̀ ni. Ìwọ tó bá fẹ́ dáadáa fọmọ rẹ tó bá fẹ́ kí wọ́n máa pe ọmọ tiẹ̀ náà dá sọ̀rọ̀ ńta. Pé oyè àwọn náà gbà o. Jọ nítorí tọ́lọ́ àtàná Muhammad. Sallallahu alayhi wa sallam. Wá bá mi sanwó alukorahan torí tọ́lọ́ àtàná Muhammad. Owó alukorahan. Ní pé àní kọ́mọ tèmi náà kó máa sọ̀rọ̀ ńta sẹ́ kí wọ́n máa sọ pé ọmọ ta lágbájá ni ọmọ ìyá kínní ni. Bẹ́ẹ̀ ni ọmọ mi ni. Ọmọ mi ni kó máa ṣe fáàrí pé ọmọ mi ni sẹ́. Ọmọ mi ni ọmọ àrídùnnú. Torí tọ́lọ́ àtàná Muhammad. Kóun náà máa dá sọ̀rọ̀ ńta. Àní kó máa dá sọ̀rọ̀ ńta. Bẹ́ẹ̀ ni. Torí tọ́lọ́ àtàná Muhammad. Mami àgbà Ọlọ́run tó bàjẹ́ fún yín. Àmín. Gbogbo abíyá kò sí wàhálà máa wí pé wàhálà Kùránì bá mi fagilé. Wàhálà Kùránì bá mi fagilé. Gbogbo ìṣòro ayé mi. Wàhálà Kùránì bá mi fagilé. máa wí pé kí n gbọ́jà sí ilẹ̀ kí n máa má ta. Wàhálà Kùránì bá mi fagilé. kí n gbọ́jà sí ilẹ̀ kí n máa má ta. Wàhálà Kùránì bá mi fagilé. Wàhálà Kùránì bá mi fáyé. Wàhálà Kùránì bá mi fagilé. Wàhálà Kùránì bá mi láti ó. A ní pé kí n gbọ́jà sí ilẹ̀ kí n máa má ta. Wàhálà Kùránì bá mi fagilé. A ní pé kí n gbọ́jà sí ilẹ̀ kí n máa má ta. Wàhálà Kùránì bá mi fagilé. Àmì bàbá làmú nígbò. Wàhálà Kùránì bá mi fagilé. A ní pé wọ́lá bàbá mi bàbá lára rọ̀. Wàhálà Kùránì bá mi A ní fagilé. pé wọ́lá bàbá wọ́lá bàbá wọ́lá bàbá
wọ̀lá bàbá o wọ̀lá bàbá wọ̀lá bàbá o wọ̀lá bàbá o wọ̀lá bàbá mi máa bá ké òye mi. wọlá Kùránì bá mi fagilé. àyìnbó wọlá Kùránì bá mi fagilé. wọlá Kùránì bá mi fagilé. ilẹ̀ kí máa bá gbà. wọlá Kùránì bá mi fagilé.